I wanna be like Ayo Jenny. Hi everyone, it's your girl Ayo Tunde Falega, Omo Baba Shekere Jesu. Welcome back to my channel. I want to welcome our new subscriber to the platform. I want to say I love you. This is a channel where we support one another, a channel where we help the vulnerable and the less privileged. If you haven't subscribed before, please make sure you do so. And every Monday we post video on Ayo Jenly's YouTube channel. Please make sure you watch the video, like and comment to participate in the 5,000 naira giveaway we announce live every Saturday 9 p.m. Niger time and 1 p.m. California time. Thanks. This week, our volunteer sent us a video of a man who is in need of help in Nigeria. Let's watch the video. Oruko mi ni Ganiyu Alimi. Mr. Ganiyu Alimi. Ohun ti mo n doju ko ni pe bi mo si wa yi, mo je nkan te pe ko ni ese. Ṣugbọn mi o le ti ma toro. Owo ni bara kakiri igboro. Gbiyanju lati ma taja. Ṣugbọn ọjà ti mo ta mọ́tò yẹn o já sí kòtò. Ọjà de bajẹ, ati igba naa ni ati jẹun nira. Ọ̀nà tí mo bẹ̀ wọ́n fún mi pé mi ò fẹ́ máa tọrọ owó káàkiri títì kí n lè ríranlọ́wọ́ láti lè bẹ ọjà yẹn padà. Wọ́n ti wà, ìyàwó àtọmọ wà, mo ti bímọ mẹ́rin ẹ̀mí ìyàwó. Báwo lẹ ṣe ń tọ́jú wọn látìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀? Àtìgbà tí wàhálà yìí ti ṣẹlẹ̀, o ní òjò kí ìyàwó mi wà nílé báyìí, ó ti lọ sọ́dọ̀ ìyá ẹ̀ àtọmọ pé kébi má máa pa wọ́n. Wọ́n ní kó lọ sọ́dọ̀ ìyá ẹ̀ àtàwọn ọmọ. Bẹ́ẹ̀ ni, kọ́tà àwọn ìyàwó mi wà níbí, àwọn ọmọ wà níbí. Ọlọ́run á gbà ṣe fún Ami. With immediate effect, we sent our volunteers to give him some foodstuff with a sum of 10,000 naira cash. Let's watch his appreciation video. Orúkọ mi ni Ganiyu Alimi. Ṣẹ́ẹ̀ṣì dá ojú àìmọ̀. Àwọn tó gbìn ẹ̀mọ́ o. Ok, àwọn tí wọ́n ṣe program àtàwọn alágbàtẹ̀rẹ̀, àwọn náà ní ká gbé ele fún yín. Skoda ni ọkàn tí ẹgbẹ́ wáyé owó bá mi lẹ́wọ̀. Nígbà tí ẹ kó wọn ti mọ ohun tó ń kojú mi, nígbà tí ọjà ti lọ́dà àti ìyá ti kó nira, pàtó mo rí nǹkan yẹn ẹrú bá mi. Olú wa máa ràn wọ́n lọ́wọ́. Gbogbo mi tí wọ́n ti rí owó ṣe wọ́n wo ìrànlọ́wọ́ yìí ibẹ̀ ò ní dí o. Gbogbo mi tí àwọn ọmọ wà àtàwọn tó ń sọ́pọ́tì wọn lórí ìrànlọ́wọ́ yìí ojú ò ní tì wọ́n. Mi á gba Ọlọ́run, ó jẹ́ ìyàlẹ́nu fún mi. Wọ́n ní ká tún fún yín ní owó yìí, so ẹ bá wa ká ká lè mọ̀ bóyá ó gbé tàbí ó gbé. Èmi náà tán. Ẹnikẹ́ni tí wọ́n bá ní pa. Tèrè fọ́ 5 6 7 8 9 10. 10,000 tán. Olúwa mi ò ilé kódà mi ò ọlọ́mọ ẹ̀jẹ̀ kí n ṣe àdúrà ṣe nítorí tí wọ́n ṣe báyìí. Kò sọ́bẹ̀ létẹ́lẹ̀tẹ́lẹ̀, a tún sọ̀bẹ̀ báyìí. Olúwa o, ilé a tún dùn pẹ̀lú aya. Infact, ní agbára olúwa, ojú ò ní tí àwọn tó ń ṣe ìrànlọ́wọ́ yìí o. Torí mi ò rí wọn rí báyìí. Ṣùgbọ́n ó jẹ́ ìyàlẹ́nu fún mi. Kí á dẹ̀ rí ènìyàn kó wu ẹnìkan pé ìyà ń jẹ́ kó dẹ̀ ràn lọ́wọ́. Nítorí tí oore wọn wà lọ́wọ́ àgbègbè ìbàdí wọn. Àìsàn dẹ̀ ní ṣe wọ́n. Olúwa dúró tì wọ́n. Olúwa ràn wọ́n lọ́wọ́ o. Thanks Mr. Semiu Halimi. We appreciate your prayers and we pray that the Lord will send more divine helper to you from above in Jesus' name. And as you have prayed, may the Lord in his infinite mercy uplift all those who donate this money to put a smile on your face in Jesus' name. Amen. Please and please, my people, I want to implore you to please help a couple who gave birth to quadrilates. 4 in Ondo City Mother and Child Hospital
on Saturday, 27th of June. This couple is in need of assistance to cater for their beautiful bounty due to the country's unstable economy. For Jesu, arabirin ti obi iberin na ni ele. Kini oruko yin? Oruko mi ni Adesina. Mi la yin. Omo melo ni yin ti bi tele? Ti Olorun to yan ja awon merin. Eh, adupe lowo Olorun. Oyin pẹ̀lú àwọn mẹ́rin báyìí, ó wá di mélòó báyìí o? Ó ti márùn-ún. Ó ti di márùn-ún báyìí o, gbogbo Nàìjíríà àti ẹ̀yin ìyàwó gómìnà tí ẹ̀ ń wò wá lọ́wọ́ àti àwọn ìyàwó lọ́balọ́ba wa, wọ́n ní ó di márùn-ún. Ẹ jọ arákùnrin, irú iṣẹ́ wo gangan ni ẹ̀yin ń ṣe? Ẹjọ́ bọ́rọ̀ mi ní Indico ni mo ti ń bá wa ṣe Block Industry. Ok, Block Industry lẹ́ ń ṣe? Ẹyin gan kọ́ lẹ ní Block Industry yẹn. Iṣẹ́ tí mo gbàgbọ́ ni mo kọ́ gan ni kò ní àárín. Bọ̀ kò ságbára láti ṣe. So ọ̀dọ̀ brother yín wa lẹ ti manage. Mo fẹ́ kẹ sọ jáde púpọ̀ ọmọ Nàìjíríà rí yín kọ́ lè mọ bí tí wọ́n ti ràn yín lọ́wọ́. Ṣàkọ́kọ́ báyìí nítorí pé kí ni? Ẹ nílò ìrànlọ́wọ́ gidi láti ṣètọ́jú àwọn ọmọ wọ̀nyí. Àwọn ọmọ mẹ́rin, ẹ nílò ìrànlọ́wọ́ fún wọn. So à ń bẹ gbogbo àwa ọmọ Nàìjíríà pátápátá láti dìde ìrànlọ́wọ́ ní Mother and Child láwa yìí, ní UNIMED TH láwa lọ́wọ́ yìí, Ondo, wọ́n ti gbìyànjú gan fún wọn. Mo fẹ́ kẹ bá àwọn ọmọ mi wa náà sọ̀rọ̀. Orúkọ mi ni Nurse Ola Martin, and àwa là ń tọ́jú àwọn ọmọ yẹn níbí. A nílò ìrànlọ́wọ́ gidi. Ìgbà tó ti bí ọmọ náà, àwa tá a wà ń bí àwọn nọ́ọ̀sì, àwọn dókítà gbogbo wa là ń tọ́jú wọn, tá à ń fún wọn ní ìrànlọ́wọ́ lọ́tún àti lóṣì. Bọ̀ ó kù díẹ̀ káàtó fún àwọn òbí ọmọ yìí. A wá fẹ́ bẹ àwọn bàbá wa àti ìyá wa pé kí wọ́n dìde ìrànlọ́wọ́ fún àwọn ọmọ yìí láti oúnjẹ tán lè jẹ, àwọn nǹkan tán máa lò, aṣọ, pampasì, gbogbo nǹkan táwọn ọmọ yẹn lè jẹ kán lè dàgbà. A ní pàdánù ìtọ̀. These are baby units. These babies, a set of quadruplets that was delivered, they were delivered on Saturday, 27th of June. This is baby 1, baby 2, baby 3, and baby 4. They are seen in the neonatal intensive care unit because they were kidnapped and they need intensive care. The mother was the babies were delivered via cesarean section in this hospital, and the conditions of the babies are quite okay. They started feeding, they are under phototherapy, and the nurses in Nepal are taking good care of them. But the babies still need more care, they still need more attention, so they will still be with us for some time. And we are receiving some visitors. One woman came to visit them this morning, and we are happy to see her. She has come to extend her hand of fellowship unto the parents because they have financial challenges at the moment, and we appreciate her for coming. You see, my people, please and please, if the Lord made it in your heart to do something for this wonderful couple, you can either send something to them through Iogen Link's platform or send money to them directly through their bank account. Their account details are on the screen below. Also, Iogen Link will be supporting them. Thanks so much for your continuous support. Givers never lack. May you never lack any good things in your life in Jesus' name. Amen. So, today, we are going to talk about sources and their prices. There is an adage that says, if you want success, first figure out the price, then pay it. Everything we want in life has a price. You can't have an amazing career, an amazing lifestyle, or an amazing kids and family without sacrificing something. Every successful person out there that you and I know today has a story to tell. Success don't just pop up to them from heaven and land on their lap. No, they pay a price to achieve it.
There is no substitute for sacrifice when it comes to success. Paying the price is the way. A constant obsession with achieving outrageous results has everything to do with your success. However, there is no substitute for sacrifice when it comes to success. Paying the price is the way. A constant obsession with achieving outrageous results has everything to do with your success. However, there is a line you shouldn't cross on your path to the top. It's your reputation, your principle, and your integrity. You see, these three things has to do with individual success in life. Don't let anything or anyone spoil it or jeopardize it for you. If you are known as Mr. or Mrs. Truth, leave it that way. It will work for you as you grow in success. For those who have tried and failed at something before, I want to tell you not to relent. If you pick yourself up and try again, I bet at the end of the dark tunnel, there will be light. Today, the rare people who do mighty and exceptional things that we are all looking at the top, do not do so because they believe they are exceptional, but because they are obsessed with getting results. When you live for a strong purpose, then hard work is not an option for you and me. It is a necessity. There is a saying that he who wants to accomplish little must sacrifice little, and those who want to accomplish much must sacrifice much, and those who want to attain highly must sacrifice greatly. The cost of giving up is much more expensive than the price of a long-time fulfillment. Doing nothing is not an option for us. All idleness will almost always lead to regret later. The secret to finding fulfillment is to do something valuable for you and for others regularly. Also, remember that comfort is the enemy. If you want to achieve something great in life, you have to push past your comfort zone. If you don't do that, too much of being too comfortable in the position you are right now will kill your potential. Being too much comfortable is misery. You can't just sit back and criticize other people's achievements and success while your own life is nothing to write about. You have to stand up from your own slumber and make ale while the sun shines. I want you to know that your comfortable zone will only provide a state of mental security. It pays to explore new routines, new ideas, new paths, and new ways that can get you closer to your purpose in life. Excellence, as they say, comes from always stretching to reach a higher goal in life. In addition, time, not money, is your valuable asset. A man who dares to waste 1 hour of his time has not yet discovered the real value of life. To become great at something, you must be willing to dedicate a whole lot of time and energy to it. Musicians, celebrities, and actors who achieve extraordinary results put in a whole lot of hours to practice than the rest of us. They pay the price. Let me tell you something. The results and success you so much desire could take twice as long. But I tell you this, don't quit because you can't figure it out. Don't quit because you are so bad at it. Don't quit because the price to pay to get to the top is too high. Rather, persevere because you know that your long hours of practice has a lot to do with your success. Just believe. Believe in yourself. Nothing in life is free, especially your time. Everything has a cost. And when it comes to your time, the cost is heavy. You can never get 1 second back. You want to be successful? You have to pay the price. You want to be like Dangote or Tedola and many more? You have to be ready to pay the price. In real world, you don't get anything just by wishing for it. And you don't get a reaction without an action. You have to be ready to win it. When you play it safe, you are taking the biggest risk of your life. Yes, Ogunlaye, when it comes to your goals and purpose in life, invest in your assets. We have 168 hours a week. Use it wisely. Don't let it go to waste. You have to dream it, view it, and take action to achieve it. Nobody said it's going to be easy, but it is not impossible.
The price of success is much lower than the price of failure. But then, prove it. So, on the last week video, we have three winners on Ayogenly Facebook Live. Their names are Arom Olarom Bukola, Dada Olabisi, and Ayomikun Feyishara. We have transferred the money to them as usual, but we haven't heard from Ayokunmi Feyishara. Please and please, when you comment on every YouTube video, make sure you go back and check if you win the 5,000 Naira Facebook Live rolling we do every Saturday, 9 p.m. Niger time and 1 p.m. California time. Again, to participate in the giveaway, if you are new, all you have to do is make sure you comment and subscribe on every YouTube video that we post on Monday on Ayogenly channel. To our supporters, we hear you all. And to those who want to join us in taking action to reduce hunger in Nigeria, you can do so by donating just a tiny little bit to Ayogenly's GoFundMe account. The link is also on Ayogenly's Facebook and Instagram. Please and please, donate sparingly and tell your friends and family about this program. I believe together with you, the world will be a better place. Until then, have a wonderful week ahead. Don't forget to smash the like button, click the bell icon for notification, comments, and subscribe. See you next Saturday, 9 p.m. Niger time live. But again, please make sure you subscribe, comment, and like the video to participate in the giveaway. Bye.